èdè Yorùbá dùn mọ́mọ́. ó dùn bí oyin. àṣà Yorùbá dùn púpọ̀. táwa aláwọ̀ funfun. ohun ẹnu Yorùbá dùn mọ̀rìn mọ̀rìn. Ọlọ́run ló fún wa. oríkì Yorùbá nìyé. lẹ́nu àkàndá ọ̀rọ̀ Awíkonko. balógun ọ̀rọ̀. oríkì orílẹ̀ Aláàfin. Ewo. òkú Àlàkẹ́ ọmọ Afògbóràlú. kábọ̀. Àjísọlá ọmọ Ajowú yọkọ lẹ́nu. má ti jẹ́. òkú ọmọ Àtàkájà rodò. nílé Aláàfin. òkú Àlàkẹ́ tẹ̀sọ́lẹ̀ ń wẹ́ nímọ́. èmi náà wẹ́ nímọ́. àgbààgbà pa obì mọ́yàn nísàlẹ̀ oko. nílé kú bàbá. elése ọmọ Àhàmù kẹrẹrẹ. Káàsà. òkú Ìrèsé ọmọ Àhàmù kóróró. Àmù kóróró Àmù kẹrẹrẹ. kórogún lè mọ̀ pé omi tán lámù. kó lè mọ̀. kórogún ó lè gbégbá odò lóru. Káàsà. kẹjọ lè bu orogún sán. kórogún ó lè bá àkú gbé. kó lè bá àdọ̀ràn sí baálẹ̀ lọ́rùn. ẹ̀yin lọ máa jowú yọkọ lẹ́nu. má ti jẹ́nu. jowú ò lè jẹ ìkútí. kábọ̀ àkàndá. òjòwú ilé ẹ̀yìn lè jábẹ́. òjòwú nìyẹn kò lè hun yín mọ̀. kò ní hun yín ìran bàbá yín ní jowú ọkọ. ó ti mọ́ wọn. ọmọ ọ̀dájà wọ́n dájà ní gbàjà. ọ̀dájà wọ́n dájà ní rèsé. wọ́n dá nílé ẹlẹ́rìn. ẹlẹ́rìn lọ́jà bàbá òun ní í ṣe. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ojú náà di tọmọ Wòyírà. òkú Ìrèsé ọmọ Afògbóràlú. Àjíjọlá ìyá ọmọ Ajowú yọkọ lẹ́nu. iyè kan ọlọ́rà àríyìn kẹmí bọmọ lẹ́nu. ọmọ bàbàjà mọ́mọ́mọ́ lọ́nà ọ̀rà. òkú Ìrèsé ọmọ Wòyírà. kẹ́ ẹ má bàa ra ẹrúkẹ́rú ní falala sẹ́nu. òkú Ìrèsé ọmọ Wòyírà. kẹ́ ẹ má bàa ra gbákígbá. ìgbàkígbá ní gbàkásán. ẹ̀yin lọ́mọ olórí ìlú. ẹ̀yin lọ́mọ olórí ayé. ẹ̀yin sì lọ́mọ irin Ọ̀yọ́ ilé. èrò Ìrèsé ọmọ Wòyírà. bàbá yín ní kẹ́ ẹ má bàa ra ẹṣin kẹ́sìn. ẹṣin kẹ́sìn ní gbólówó rẹ̀ la pápá kiri. ọjọ́ òtójọ́ tí wọ́n ń jà ní Ìrèsé ilé. ọba ní kí ni eléyìí kúkúrú gbé. wọ́n ní olè yìí kó su ó sì kágbàdo ọba. ọba ní ẹjọ́ ẹ má bàjá. ìgbín ní pọmọ ọlọ́mọ kú lọ. ọjọ́ òtójọ́ wọ́n tún jalè ní Ìrèsé ilé. ọba tún ní kí leléyìí ṣe o. wọ́n ní olè yìí kẹlù bọ́ ọba ní. ọba ní ẹjọ́ ẹ̀ sí ẹ má bàjá. ìgbín ní pọmọ ọlọ́mọ kú lọ. ó wá délé kẹta ẹ̀wẹ̀wẹ̀ nílé Onírèsé. ọmọ Ajísọlá Ìrèsé wọ́n tún ń jà ń lé lóko. ọba ní kí ni eléyìí sì tún rí gbé o. wọ́n ní olè yìí kálá ọba ó sì kákan ọba. ọba ní ẹ mọ́jọ́ lè yọ sá lọ. torí pé ìran Ìrèsé ní fowó kan yáwọ̀ fà. àwọn lọ máa rówó lárerúwẹ̀ rẹ sóko. ilé sí niyín ẹ kì í jẹ ìsí rárá. ìran bàbá yín ò gbọdọ̀ jẹran ayẹ. ọmọ òkú Ìrèsé kan kì í jàgó. bọ́mọ bá ń sunkún nílé Ìrèsé ẹ mọ́ fàgó rẹ̀ wọ́n lẹ́kún láíláí. ekukeku tẹ́ ẹ bá rí ni ẹ mú fọ́mọ. ẹ̀yin lọ́mọ gbọ̀ngàn tí wọ́n ń lò fún gbọ̀ngàn. bí gbọ̀ngàn bá fẹ́ jó nílé ìjọ làkàn. ìkékeré àlùfáà àṣẹ lóko. ẹ kìlọ̀ fún ìkékeré kọ́mọ́sáàsì gbọ̀ngbọ̀ngbọ̀n mọ́ nítorí owó tá a fi rà sẹ̀ náà la fi rà kékeré. kòkòrò Ìrèsé wọ́n jọ gígùn ahùn. rọ̀gbọ̀dọ̀ Ìrèsé jọ gígùn ejò. kàkà kí wọ́n ó gùn lóko Ìrèsé wọ́n á rí tẹ́rẹ́ bíi igbá oko. ẹ̀yin lọ máa dégbó tó dí gàngàn pẹran. òkú lọ máa dọ́dàn gbansasa pẹ́tù. nínú ìsànhàn lónírèsé gbẹ́dọ̀ ó gbóró. àwọn nírèsé dẹ̀ta nílà. ará Ìrèsé lọmọ ọ̀pẹ̀kùn péré. wọ́n ní ará Ìrèsé wọ́n gbọ́rọ̀ kan ọ̀rọ̀ kan. òkú Ìrèsé lẹ́nu oṣù mẹ́fà yìí. òkú Ìrèsé kí n wí tàbí kó gbénú mi. torí ọ̀rọ̀ gbénú ẹni rà bíi ti ọ̀gẹ̀dẹ̀. ọ̀rọ̀ yìí jẹ mí lógún ó sì sọ lójú ẹ̀. wọ́n lókò dúdú ní kí n fẹ́. ará Ìrèsé wọ́n ní má fòkò pupa. wọ́n lókò dúdú sun àlóbìnrin. wọ́n ní pupa wọ́n sẹ́wó jajá lọ. òkú Ìrèsé tó wò sùnsùn. tó ní ẹ má tó sọrú ọ̀rọ̀ yìí mọ́. torí pé irú ọ̀rọ̀ yìí jorin òfin rẹ̀. àwọn òkú dúdú wọ́n lajú gbòòrò. pupa wọ́n bímọ jẹ dá lọ. òkú dúdú tó lówó ò bímọ. òkú pupa tó bímọ bí ẹ̀dá ò lówó lọ́wọ́. owó ọ̀jẹ́ kí n fọ́kò lóbìnrin. ìwà òkú kò jẹ́ ń gbókò méjì sílẹ̀. òkú dára òkú wù mí. owó jíjẹ wọn ló sú mi. bí ènìyàn gbókò méjì sílẹ̀. bí ìgbà olúwa rẹ̀ ń wọ́ràn kiri ni. òkú ló fodó tìdí. tọ́kasù mọ́lẹ̀. ará Ìrèsé ló jowú. òkú Ìrèsé ló bá ẹ̀húrù jowú nínú oko. Ìrèsé ní ìwọ ọkọ. ìgbà
tó gbálẹ̀ lẹ́yìn èmi ló mú mi wá kó sí òkú lọ́mọ olórí ìlú òkú lọ́mọ olórí ayé ọmọ àjòwú yọkọ lẹ́nu òkú àlàkẹ́ ọmọ àfògbóràlú ọmọ ọba òfin lẹ́jà àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tíjọ ìran yorùbá ẹja gbédé àtàṣà yorùbá níyì oríkì yorùbá dùn mọ̀rìn ẹ má jẹ́ kó parẹ́ ẹ má sì jẹ́ kó parun oríkì aláàfin nìyí ẹ láìkí péèjì mi lórí Facebook àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó ẹ subscribe sí àwọn YouTube channel mi fún èyíkéyìí tẹ́ bá fẹ́ ni o àkàndá ọ̀rọ̀ Àwíkóńkó ẹwà èdè Yorùbá TV ìyún fún àwọn àyọkà olóyin lọ́lọ́kan ọjọ́kan òwe Yorùbá TV eléyìn fún àwọn òwe Yorùbá lọ́lọ́kan ọjọ́kan bákan náà ni oríkì Yorùbá TV fún oríkì ìdílé oríkì ìlú àti oríkì orílẹ̀ lọ́lọ́kan ọjọ́kan bákan náà ni ìkórìtà kò yé mi fún àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì tí ń ṣẹlẹ̀ ní dóníyàn bẹ́ẹ̀ bá ti wá ń jàǹfààní ọ̀kọ̀ọ̀kan wọn ẹ gbìyànjú láti subscribe kò sẹ́ni mórí iṣẹ́ yá ẹ lọ́rọ̀ pàtàkì láti bá mi sọ àbẹ́ moríkì ìdílé yín dunlẹ̀dunlẹ̀ tàbí ẹ moríkì orílẹ̀ yín dunlẹ̀dunlẹ̀ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +1 937 969 0257 +1 937 969 0257. Èdè àti àṣà Yorùbá ò ní parun. Àwa gan ò ní gbà. Àjùwà ṣe o.